Irènímògún nìyẹn ará Ìlágbẹ̀dẹ ọmọ Mògún onírè ọmọ abúlé ṣòwò. Irènímògún ará Ìlágbẹ̀dẹ ejigbọwọ awúkọ dára gbìnrín bí erin fọn. ẹ̀yin ló máa gùfẹ̀ gìrì bí odò tí ń kùn nírè. ẹrú onírè wọn rọ̀gbẹ̀dẹ̀ ìwọ̀fọ̀ onírè wọn sì rọ bàbà. àkọ́bí onírè wọn sì rẹ̀ mú ṣékélé. ọpẹ́yẹmí ìrèníwọ́ tí ń bọ̀ ló bá mọ́kọ́ wá. èmi náà ò ní bẹ́ẹ̀ mú ṣubọ̀ lágbẹ̀dẹ. Irènímògún ní ọmọ ará Ìlágbẹ̀dẹ. alágbẹ̀dẹ wọn kì í tẹ́ ó gbọ́wọ́ nílé yín. wọ́n ní kí wọ́n dálẹ̀ kí wọ́n máa lọ ní. ìwọ lọmọ rọ́wọ́rọ́wọ́ o rọ́wọ́rọ́wọ́ níjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́ tọlọ́kọ́ taládà wọ́n máa rò lọ́nà oko. wọ́n ní bàbá yín ti mẹ́rin jẹ. ẹ̀yin lọmọ òkú ìkọ́lá ọmọ akógun mọ́kótó. èpè kì í jà nílé bàbá tó bí yín lọ́mọ. kàkà képe ó jà yín jàbẹ́ òṣòlú dúdú laṣọ wọn dúdú bíi kóró oṣin. tó Aláàfinede Iléyá kí òun ní ká jẹran pẹ́lẹ́ ní ṣubú fà fún òní jẹ́. mo fẹ́ máa lọ àmọ́ bí wọ́n bá bí léèrè wípé ta ló kan lè sì tẹ́yìn kẹ́ ẹ̀ sọ fún wọn wípé Aláàfinede lèmi ń jẹ́. abími nílẹ̀ Yorùbá ọmọ aládé ni mí èmi lọ́mọ tá a bí nílẹ̀ Kóòtù Òjíire.